grass is greener where you are. Ojú àdá mo fẹ́ kó o ṣí. Ojú àdá lèyí tá a fẹ́ ṣe ìtòrò ojú àdá gangan ni ìnídà tí ń pa ni. Èyí gangan ṣe kókó ju tó fẹ́ lọ ṣe o. Bàbá ẹ jẹ́ kí n pe. Wá wọ̀rọ̀ kókó fi ṣàdá. Ọ̀kàrí. Okay, Baba. Nasty. Baba àgbà. Tuali. Okay. Anything. Thank you. Another formation ló wọlé wa o. Last king ló pè mí tán sí. Ó láti máa sọ fún mi pé àwọn máa gbá fún ti show yẹn o. Mo lè ráyè bá lọ sí feed yẹn rárá. Show ti yé. Aláì tó bá jẹ́ bẹ́ẹ̀. Giants ẹ̀rù tá a bá ti kó níbẹ̀ yẹn torí pé ibẹ̀ yẹn strong gan. Àwa là ní. Ajé. Àbí ìbílẹ̀ ìṣẹ́lẹ̀ tí òun láńsìkì ṣé òun wáìn tá a bá lọ kò sí nǹkan tá a máa ṣe tí ò bá fún wa ní wà nìlá nù ní ìjà ẹ̀. Ẹyin tèmi. Ṣé o ti yé yín? Last year kì í jojú ayé mo fẹ́ kó yé yín o. Kì í jòróró mẹ́ràn. Ó dẹ̀ ṣúwọ̀ fún mi pé àyún lọ àyún bọ̀ òun lọ wọ́n yún ẹnu. Àwa máa lọ àwa máa padà bọ̀ ni. Surely ẹ ṣáà mọ̀ kò dẹ̀ ní séwu movement. Àwọn dájú àti wọ́n mi náà oh, beautiful. Àánú. Only got to come and see me. Gentlemen, how are you? Daddy Rafa. How are you? Rafa. Alafia ni daddy. That is good. How are you? Alafia ni mom. Alafia ni ma. Báwo ni ṣe? Alafia ni daddy. Ọmọ ìlú ni ẹ. Daddy, ọmọ Abẹ́òkúta ni Lisa. Lisa bí mo dọ́tọ́ lánìí rẹ̀ ṣé mọ́mí náà mọ̀ kan náà jọ ní wọn. Àti mọ́ ìmẹ̀ àti dájú ìfà ọmọ Abẹ́òkúta làwọn méjèèjì. Iṣẹ́ ìlú wa ń ṣe báyìí torí èyí láti mọ sẹ́tọ̀ ọkọ mi fẹ́ ṣe o torí ní style. Bẹ́ẹ̀ ta nǹkan tó ṣẹlẹ̀ ni pé mo ṣe parí master degree mo ṣe ń wáṣẹ́ ní ìfà. O ti rí sẹ́ báyìí. Mo ṣe ń wáṣẹ́ níbi tí ìrìṣẹ́ fà. Inú wa tó ti dé bí o ti rí sẹ́ni. Dájú thank you. Mọ́mí ẹ ṣé gan. Má wọ́rí ọkọ mi, olóhùn wáṣẹ́, ó ti dé bíbá yóò ti ríṣẹ́. Àánú bá mi dúpẹ́ lọ́wọ́ dájú àti mọ́mí ẹ ṣé gan ní ìfà, ẹ ṣé gan ní máa. Kí ló ń dúpẹ́ lé lórí? Ṣé tó yẹ lè ṣe ń dúpẹ́? Ó ti ríṣẹ́, ètò ọkọ̀ fún máa ṣe ò wáṣẹ́ kiri, iṣẹ́ tí ń dúró dé ó ti ríṣẹ́. Kò sí. Anyway, actually, ayé ti da ayé ọ̀làjú náà. Mo rí pé olùmọ̀mọ̀ ní àìdá níwà tí ò dáa pé ò lè bá ẹja. Torí pé tọmọdé bá tọmọ kékeré báyìí, àgbà máa ń tà láti control ẹ̀ láti fún ní àwọn ọ̀nà àpánlé mi. Ìyá, ó yẹ kó mọ̀ páyé ti da ayé ọ̀làjú. Alákọ̀wé làwọn ọmọdé yìí yọ. Still now, ẹ kó kí àná ẹ̀ tó lè ti pọ̀ sí. Dájú ẹ má bínú sà. Àbá ìjìyà. Ní wọ́n bẹ̀rẹ̀ fún ọdún sí bíbá yìí. Kí ló dé? Lọ bíbẹ̀ yẹn kó o máa jọ straight báyìí ní ọjọ́ tẹ́lifí ni. Straight iwájú báyìí iwájú báyìí. Ọdún sí bí bébì. Iwájú. Ẹ ṣé gan ni dájú ó ń gbọ́dọ̀ ni o. Bá a fi ṣètò náà níta. Àná ọpẹ́ rẹ̀ wọ́n láìké. Ayé sọ beautiful. Thank you. Wow, very. Ṣé mo sá lẹ́kẹ̀ẹ́? Olóde lẹ́kẹ̀ẹ́. Bí ọkọ̀ ìsáàlì, fine boy. Ìta? Daddy Ezra. Yes, that is okay. Daddy. Please, gentlemen. See ọkọ̀ ẹ̀rì? That is fine. Okay, that is love it. Ọkọ̀ mẹ́rin àbí? Kí ló ṣe? Ìlọ́lá. Ìgbà Ìlọ́lá wọ́n náà. Nígbà bí ẹ̀wọ̀n àti òbí lè lórí báyìí, nínú ètí lè pọ̀ jù. Mọ́mí, ṣé kò ní pé bóyá dádì ti ń bínú? Mo ní báyìí sí ẹ́ ṣáàbì máa bínú sí ni. Ṣé mo ti ṣe wọ́n ni? Àwọn ọmọ mi kò bínú jàre má ṣe ń tiẹ̀ o, kò bínú o. Àánú. Hope there's no problem, Àánú.
ó ṣẹlẹ̀ lọ́gbà ọkọ mi kò sí wàhálà fọmọ báyìí ló ti gbọ́ ó ti fẹ́ yàwó tán fọmọ báyìí tọ́jú ọkọ ẹ̀ wò. kó ṣe wọn tó máa jẹ fún jáde báyà bẹ́ẹ̀ ló ń lọ. Babalá ò ní sọ̀rọ̀ ọ̀rọ̀ á sọ̀ra ẹ̀ kó bá ń pẹ́ ẹ sì máa tú mi náírùn débẹ̀ Musiliu Egungun Jọbí àtijọ́ míyàn kọrin àpàlà Túndé èèyàn dífá ìgbéraga ń ṣe wọ́n. Bálátúndé àrìnà òun tẹnu wọn lójoojúmọ́ àwọn dà wọn ò lọ. Bàbá mi ìgbà tí ó dèbè wò dọ̀fẹ́ ni. Wo ti dèbè. tẹ́lẹ̀tẹ̀tẹ̀rẹ̀. tẹ́lẹ̀tẹ̀tẹ̀rẹ̀. Gbàmọ́rùn. Jésì kí ló ṣẹlẹ̀ ẹ kó ní dání. Jésì ni náà mi. Ó ṣe pọ́ mi lọ́wọ́ ìṣẹ́lá ìgbà tó pé ẹ̀fọ́ àmọ́ àwọn mi lọ́wọ́. Ẹ ti ṣe mẹkáníìkì rí ni. Mi ṣe mẹkáníìkì Jésì yẹn tún àárẹ̀ yìí tí mo kàn gbà kí n bá gbọ́ orókè wa ẹ̀kọ́. Ẹ ṣe gbá mi nígbà tó jẹ́ pé ẹ fi àmà gbá mi lọ́wọ́. Má bínú tọrọ lọ má bínú Jésì tí mo ti bá ń gbé oúnjẹ wa. Abọ́ ni mo gbà torí oúnjẹ ọ̀sán ti fẹ́ rẹ̀ jù. Torí oúnjẹ ọ̀sán ti fẹ́ tó. Jọ tọrọ lọ mo lọ́rọ̀ pàtàkì ní fẹ́ sọ jọ. Tí o ìlú rẹ̀ rọrùn jẹ́ yìí yẹ kí n tẹ listen and tẹ́tí sílẹ̀. Ẹsẹ̀ kí n ṣẹ́ wàá ṣe oúnjẹ nígbà mìíràn ṣé polówó rẹ̀ ṣe máa dúró rọ̀tọ̀ wáyé. Kó o bá ṣe rẹ́sì ìyàn náà sábọ̀ iyọ̀ àdúró wáyé kìíní kan dúró má ṣe oúnjẹ rẹ̀ dáadáa má ṣe dáadáa. Tẹ́tẹ́ lọ́dún sórí báwo tó sọ fún mi ẹ̀ bábà mi sọ mẹ́mu sórí tó máa jó ṣọ́ọ̀kì ó jó ṣọ́ọ̀kì tó wà lẹ́fẹ̀ẹ́ jó tún gbà ó jó tún gbà tó ti yẹ ní ìsìn èyí tó sọ fún bàbá ẹ̀ yẹn abẹ́ ẹ̀fẹ́ kú kí ló kún gbọ́dọ̀. No baga ẹ̀mí àgùn bílíọ̀nù bèbìlẹ̀ kí jọ dúró lọ́hùn. kò gírí ẹni kú. Irú mo sọ lẹ́nu fọ sí ọbẹ̀ rẹ kó ṣe dáadáa má jẹ́ kí yọ̀bà já ọbẹ̀. Kí máa gbọ́ oúnjẹ púpọ̀ wà. Wo ṣe èyí mo fẹ́ jẹ náà sọ ìyàn ní kó bá mi gún. Iyán ni mo fẹ́ jẹ náà sọ iyán. Ọlọ́run o ojú rẹ̀ mi láyé. Iyán. Kò sí yan lébà. Àbá mi gún yán jọ. Àmọ́ kò tó ṣe rẹ̀ bá lè pé ẹ̀pà gàrí àtẹ̀kọ́ ń pẹ̀lú afọ ẹ̀ ló sọ yìí. Gàrí àtẹ̀kọ́ má ti ra rẹ̀ àti ìbámu sí ìrẹsì lọ́jọ́ ọlọ́. Ìyá ìrẹsì ń fẹ́ jẹ náà sọ yìí. Bá ń sí ìrẹsì. Ayọ̀. Ẹ fẹ́ jẹ́ tẹ̀lé kún ní ẹjẹ́ kájọ bá sọ àbí kí wọ́n bá débi ọ̀rọ̀ gàrí àtẹ̀kọ́ tó wá dẹ̀ lẹ́kún báyìí. Ẹ̀wẹ̀ gbàgbọ́. Ibi kan tẹ̀lé bá tẹ̀lé bẹ̀rẹ̀ fún ìgbà tó kéṣe ní dáàbì yìí. Mo ṣe o. Ráìsì. Ráìsì. Lórí ìwọ wà ní kíṣìnì wo jẹun wo ǹdọ́ wá ìwọ wa gbé kékèké wá ní kú jẹ́ ká wá ẹ̀kọ́ kú dọ́gbọ́. Mo ṣe o. Àyà mi máa ń tán àwọn mi. Tábà ṣiṣẹ́ ń kéne a máa gbé wá ní ẹran ọ̀nà níbí. Àánú Olúwa kí ló ṣe ẹ́ tó ń jẹsẹ̀ mọ́lẹ̀ tó jókòó tó ń jẹ mọ́lẹ̀ kí ló dé kí ló jẹ́ tó ń jẹ mọ́lẹ̀ wà títa ni. Irú ìpín kọ́ mi. Bóyá kò tó ṣẹlẹ̀ láàrin wọn àti dáàdì mi lánàá ni kò jẹ́ kó gbé kọ́. Àánú Olúwa pọ̀ fún wa kéwì kí ló ṣẹlẹ̀ lánàá. Eré ògbé kọ́ ẹ̀. Ìyẹn ló ṣe kẹ́mi sókè ló ṣe ń já pamọ́ nílò fẹsẹ̀ ìjọlẹ̀. Eré ògbé kọ́ ẹ̀. Wọ́n yára sọ fóònù síbì kan tí mo pé fóònù òun rìn nínà. Ọ̀rẹ́ bà ṣé ti àbẹ́ ẹ̀dùn mẹ́nu lọ́yọ̀. Ṣé mo sọ fún ẹ lánàá mo mọ ọkọ tí mo fẹ́ mo mọ orú ẹ̀dà tó jẹ. Wọ́n á wá bínú pò mọ ọkọ̀ wálé. Tí n tó ti pẹ́ pé ọ̀rọ̀ ẹ lásán lánàá títí báyìí. A sùn mọ́jú. Ọkọ̀ ẹ balẹ̀. Tí ilẹ̀ fi mọ́. Ọwọ́ tí àbẹ́ ti pa mí. Àjẹfẹ́ ń lọ ẹ̀wọ̀n. Ó fẹ́ wo nǹkan tó fẹ́ ṣe ni. But if I had known the life I was searching for was looking me right in the eye, oh. If I had known the life I was searching for was already my own.
earth at the ground. That's what I found when I took the ride. I realized the mountain I've been climbing is nothing but sand, I didn't know I already had the answers. No, I didn't know. But if I had known, the life I was searching for was looking me